Oloye Jamse Reloni o Omade Banjo Ademola Baba Igbadun Omade Banjo Baba Femi Baale Okeliwo Omade Banjo Ojo Kewa Inu Osu Keta Lojo Bi Baba O ti se yi o tun se mi rasi o Omade Banjo Ojo kewa lodun 1953 ni won bi eni tin sa yeye orikadun sagbole Omade Banjo lojo si Okeliwo Okeife Mrs. Oriola Omade Banjo ni ya lojo bi oni ojire Baba Femi Sade Moki Oki Okorire Baba Bose ati Kemi yawo Stone Gbenga Denugari ojurito Baba Igbadun olojo bi oni moshi iya ko wa o baba duro gede npe Oloye Samson Ademola Adebanjo to buaya ojire bi o ba je iromu pa St. Louis Primary School Itireleko ile ati St. Peter Anglican Primary School for wa iri aje for lodun 1960 si 1968 le se ri oro akose mose carpenter lo ni nkan oni o Titi dojo ni baba Igbadun ni chairman of Ijebu is carpenters in Shaojire awon ni treasurer of his territorial CDC awawi ko lopolopo odun sayin ni baba fi se secretary Okeliwo CDC ati secretary Okeliwo community Ijebu Ife Itanpo Baale o baba Igbadun le mi nke si Oloye Samson Ademola Adebanjo lowo ori oko modupe oko Elizabeth o ni rarun owo tomo tomo Baba Yemisi, Baba Tosin, ati Tunde lo sojo bi lowo lowo. Christian to danto ni Baba Igbadun ti won se dede ni Okeife Baptist Church Ijebu Ife ropo. Ewo! Gbenga Adenuga ati iyawo re Kemi Adenuga pelu Tosin lo ni kin ma kinship Samson. Ademola Adebanjo ku ojo bi o. Baba Igbadun o. Nitori men missionary union ni Okeife Baptist Church ni mo se fe ma ki odele dele. Okeliwo ni Okeife mo wi ikija nile baba re se bi wo salomo oge afolegun omo legun madeyin omo agbon furu omo ina joko jodo omo ojo lejora we omo Baale oko elu ba tata Baale loni ilu oba lo le reko omo alade fun Ijebu de jagbalura sanileye iye re omo awujale omo banta omo rojojoye omo alage mo ogun wo yoyoyo la ma durun made la ma du mo su padi eje omo won se yan yan yo eyan ma yo mo won tin se ni o le ipani nle o Baale Okeliwo se bi wo sa lo ma reye ta roko Arogun ta eye gugu se be e ko lo Okeliwo ni di baje laye laye Okeife na o ni baje leyin ti Adebanjo sojo bi eyi onje omo ni koro lenu re aje dale ni o o ti romo mo aye aye o ti di dojo aye gbogbo ni ba won sowo shorti o di sodun eyi o Stone Gbenga Adenuga ti Kemi yawo re lo ni ma wi pe happy birthday to you Baba Igbadun Baale Okeliwo Adebanjo aseyi se pupo repete o bi wa ba wa bi yin pe ta lo kore wizi yin leti e ba mi ma so fun won wi pe idowu iye ni Ijebu water side le mi gugu ti wa omo iwo pe ajidagan le mi idowu omo ogun bajo